keep watching Naija Pattern. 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 Naija Pattern on TV. Keep watching. God bless you. Epo ni bo so ba jere yen o. Keri se so yi e ma wo. Bo so ba jere yen o.
aláìsàn bá wọbí lórúkọ Jésù á rí ìmúláradá. Tí aboyún bá wọbí lórúkọ Jésù á rú rí àsọkalẹ̀ rẹ. Tí àgbọ̀n bá débí lórúkọ Jésù á di ọlọ́run. Aláìní iṣẹ́ tó bá débí nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù, Olúwa pèsè iṣẹ́ fún. Ẹyin ènìyàn mi nínú Olúwa, àti ìyá ibí yìí sọ́tọ̀ lónìí, Adá Rọ́gà. It is by the grace of God, you and your siblings, àti ẹ̀yin, àti àwọn arákùnrin àti arábìnrin yín, ẹ ti fi bí ìka Olúwa lọ́rẹ, ẹ jàre, ẹ mójú kúrò bẹ́ẹ̀ o. Níwọ̀n ìgbà tí St. Andrews tó bá ṣe ń gbé bí, tá bá ṣe vigil, ẹ máa sọ pé a nìyí lára. Oh no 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 no! You cannot open the place. I am not at home now. In your relation, I am not taking it away from you. It's still your property. It's still within the catchment area of your residence. Shubo, teaching St. Andrew's Church. Kabiyesi, mo fe dupe lowo ye. Ni tori pe eti fun wa nile. Maybe to ye ka lo ko church wa si. Shubo, ka to lobe. A o ma lobi ni ko ri ofi Olorun. Ṣùgbọ́n ibi tẹ́ fún mi yẹn ó dàbẹ̀ ni kó kéré ọba nílẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó sọ pé ọba ń gbalẹ̀ onílẹ̀ ọba ẹjọ́ ọba wa ẹ̀pẹ́ lórí ìtẹ́ níbi tẹ́ wà. Ṣùgbọ́n ọba nílẹ̀ ẹ bá wa wá sí kó tó nǹkan bí 3+ ká lè ní church, ká ní vicarage, ká ní hall tiwa. À ń tẹ̀wá fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Mo ń sọ nígbà tá a ya HID awolowo. Church ni mo, I'm glad. Olúdọ̀ tún lọ ayẹ́ à. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù lọ́jọ́ yẹn, nígbà tí mo lọ bá bàbá Kábíyèsí Àkárìbò àná ọba Ṣọ́nàrìwọ̀, mo lọ sọ́dọ̀ bàbá, mo ní bàbá, ohun kan báyìí la fẹ́ ṣe o, a máa ní ìdìtò 2+. Bàbá wò mí, ó ní ṣe irú kàtídà yìí lẹ tó fẹ́ kọ́. Ìyá ìjọ, ó ní ṣe irú kàtídà yìí lẹ tó fẹ́ kọ́. Torí pé kàtídà tí ènìyàn wá jọ síbẹ̀ tí mọ́tò méjì mẹ́ta bá pààkì wàhálà ni. Ó ní náà ó ní my lord bishop kí lẹ fẹ́ mo ní bàbá mo láfẹ́ mo ti bá fẹ́ fún ní gbogbo ẹ̀ wọ́n lè ká àwọn plus ní 10+. Ó ní ṣe ìyẹn tó yí olóto wa and he gave us everything. Ibẹ̀ ni HID awolowo ibẹ̀ ló wà lónìí títí Jésù ti fi padà dé tá a bá rántí jọ yẹn. We will remember Kábíyèsí Michael Adeniyi Ṣọ́nàrìwọ̀. Somebody who did not hold on to what he had, he let it go, and today his good work speaks in his memory. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín sá nítorí pé ẹ tilẹ̀ ti yọ̀ǹda díẹ̀ fún wa ń bẹ̀. Tó bá sì jẹ́ pé ìbẹ̀yẹ ó dàbẹ̀ pé ibi omi díẹ̀ ni. Tó bá jẹ́ pé ẹ tún níbi tó dára jù yẹn lọ tẹ́ fẹ́ fún mi, ẹ pè mí. Tẹ bá fẹ́ kí n san owó ẹ̀, I will pay for it. Kábíyèsí náà ló tún máa san owó yẹn. Ẹ pè mí. So that by the grace of God, we will have a permanent site for St. Andrew's Church, Ariye, and whatever the female will be from Gaye, I only man know from. She won't be much so like my dad brother. Lock my back, our Anglican church members, we are very funny. Oh, you are now, you are my dear brother, you know, middle sir, we bet you are lying. When this is happening, I'm going to say this in the public. You have a very good intention. Oto dara le ni lati se sibi. Inu mi si dun wipe ere ti ti se yi, you are not making this place your cemetery, your burial place for tomorrow. Nitori pe ojo ma n se awon Anglican mi niyen. Wa ni ta ba le si won sile let's build a chapel. Ta ba ti ko chapel yen. And that is why we did the deed of dedication and deed of agreement. Nobody can come tomorrow to say, I want to bury anybody here. It will not be possible. Ikule shele. Nitori kini, enyo mo lorun, akọ chapu yi, fo go lorun, ati fo iran ti mama, to ba te je pe beri agebre, niko na rinbe kita jira ye, fo on legba, go bito be yin. We have built this one not as a reason for burying any of the members of Oyinuka family in these premises in the future, but to come here and worship and praise him and thank him. And of course, this is a time to bow and be to bow. Tell me bow and be no, go for you.
I want to say it's not too much. We can continue to call it Chapel of Mary and Gabriel as a church of its own. Standing on its own. Sọ fún ọlọ́run bàbá lòbí fóògùn rẹ̀ ó ti lo bàbá wa Timothy Oyenuga fóògùn rẹ̀ owó tí arákùnrin wa ti ṣe èyí kì í ṣe owó ìdákọ̀ọ́mú he has spent his resources to do this for God ìwọ náà gbàdúrà ohun tó fún mi jẹ́ kí lè lò ó fóògùn rẹ̀ tó bá dé pé mọ́tò ni bàbá fẹ́ rà ó lè ra mọ́tò tó bá dé pé ó fẹ́ lọ kọ́ lé mi ni wọ́n lè kọ́ ṣùgbọ́n wọ́n ṣe èyí fún ògùn ọlọ́run ìwọ náà gbàdúrà bàbá jẹ́ kí n lo ohun tó fún mi láti sìn ọ́ nínú ayé mi not where people will be hailing you not where they will be blowing your name over the radio giving to charitable causes no sọ fún ọlọ́run bàbá fọwọ́ tọ ọkọ mi nínú ọ̀pọ̀lọpọ̀ tó fún mi kí n lè lo ohun fún ògùn rẹ bí arákùnrin wa Timothy Oyenuga wọ́n ṣe ṣe èyí fún ọlọ́run Lobi o, lobi fogo re. Tire mo je o, oluwa do mi. O fe ko so di ado pe baba lobi fogo re tire ni mo je. O lo Timothy Oyenuga fogo re. Baba gare lo ebi na fogo re. Michael Olusina fa pe lobi fogo re. Mo fe je ohun elo to ni lari ninu iran kemi. Ka le so pe ninu iran kemi na pe mo wuro fogo re. Besi dupe lowo Olorun. Ọba tó pọ̀ nípa ti agbára tí ò ní fi ọ́ sílẹ̀ ìpinnu tó ń ṣe lónìí lórúkọ jésù ọ̀rọ̀ à ń fàṣẹ sí fún ọ ní orúkọ jésù kristi olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Pẹ̀lú àṣẹ bàbá bishop tí a bá wo ojú ìwé ọgbọ̀n di 30 ìpè tí a ń lò afẹ́bẹ gbogbo èèyàn ọlọ́run láti ran ìjọ wa lọ́wọ́.
Je suis là pour vous. Je suis un papa qui m'a marié et je suis un peu plus. Et je suis un peu plus là, et je suis un peu plus. A quoi il est, je suis un peu plus là, et je suis un peu plus là, je suis un peu plus là. Et je suis un peu plus là, je suis un peu plus là, je suis un peu plus là. Je suis un peu plus là. Keep watching Naija Pattern. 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 On TV. Keep watching. God bless you. Epo ni bo se ba jere o. Keri se so yi e ma wo. Se so ba jere o. O ta bu.